nítòbó oko mi ti a hun bi jẹ ọ̀nà márùn-ún. ọ̀nà márùn-ún ok ọ̀nà márùn-ún ni kòkó yín ti a hu. bẹẹni bó wa ni ẹ ṣe wá sí bẹ. mo fẹ́ kí ìjọba ó ràn mí lọ́wọ́ ní lórí mi torí oko tèmi gangan ọ̀nà mẹ́ta ni tí bàbá tèmi ọ̀nà méjì ni yóò fi jẹ márùn-ún. yóò jẹ márùn-ún. òwò sẹ́ wulẹ̀ à ń ṣe báyìí. sẹ́ wulẹ̀ ń ṣe báyìí. èyí jẹ́ kankan ṣe mọ́. ìyá bó o lo ṣe jẹ́ wọn ní kòkó yín. wọ́n ti wú gbogbo kòkó mi kí ó wà ní ọ̀ní. ọ̀ní ni ẹgbẹ́ mi ń yàwò sí. ẹgbẹ́ ń yàwò sí. ọ̀ní ni ẹgbẹ́ mi ń yàwò sí. ọkọ mi mọ imú ẹgàn àjọpá ẹgàn ni a sì dọ́gbé kòkó ni. àjọgbìn ọ̀pẹ ni wọ́n sì ní ọ̀pẹ wọ́n ní òsì ń bẹ̀ wọ́n ní òbí wọ́n ní òsì ń bẹ̀. ẹnu kòkó nìkan ni wọn ká. àwọn kòkó wọn ní kòkó ni wọn ní àkà wọn ò sì fún mi ní nǹkan kan. kí lábẹ́ kí ìyàwó ṣe. kí ìyàwó ràn mí lọ́wọ́ ni kí ayé ràn mí lọ́wọ́ ni mo ti dàgbà n ò rí ibi tí wọ́n bá lọ n lè roko mọ́ n lè ṣe ẹsẹ̀ nǹkan kan mọ́ n ṣáà jẹun. lọ́wọ́ ràn yín lọ.